Eyin to Osupa Saheed o. Ilu Najambi. Nilu London o. Ni gbogbo agbaye. Saheed Osupa gbogbo followers. Gbogbo fans mi e ku fo mo ni yo se. Ka jo la se pe. Igba tin si le gbogbo yin wo le de mi. Igba tin ti ta jo de e tun ti surugo mi o. Ni le loke mo diaspora e se gan. Osupa special announcement o. E jo wa ba mi unfollow gbogbo alatako lodo yin. Ka de follow gbogbo eni to subscribe mi. E bo siasia e bo ko lo fa gan. Ke je kon mo po mi le ni yan sa ni mi o. Ke je kon mo pe mo ni ijo repete. Emi ni baba ijo, orun baba gebure. Mi ni file.